ẹni tó pa gúnnugún kò ní kádún, ẹni tẹ́ pa Mohbad ẹni sinmi. Ìsọmọdé ni, ìsàgbà ni, ìsọkùnrin ni, ìsobìnrin ni, gbogbo ẹni tó lọ́wọ́ nú ikú ọmọ yìí, ẹni gbádùn ayé yín. Naira marley tó bá mọ̀ ń pa ẹ̀ lóòótọ́, wọn náà ò ní sinmi láyé o. Yálà tìyà tán ló fi jẹ́ pa ti rẹ́kọ̀ libẹ̀, wọ́n ní gbogbo òdìyí ẹ̀ tó lò lọ́lù ẹ̀ ò fún anything. Business wo ló tún wà láàrin Naira marley àti Mohbad tí ò hàn sémi àti yín? Business kan wà láàrin àwọn méjèèjì tó ní ṣe pẹ̀lú àjọ NDLEA, àjọ tó ń gbógun ti ogun lóró. Kíni ódà, kíni àjọṣepọ̀ tó lè wà láàrin Naira marley àti àjọ NDLEA? Kíni àjọ tó lè wà, kíni àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn? Ẹni tó ń fa ogun olóró, tó mu ogun olóró, tó ń ṣiṣẹ́ ogun olóró, kí ló ní ṣe pẹ̀lú àjọ tó ń gbógun ti ogun olóró? Ṣé wọ́n ti jọ fọwọ́sowọ́pọ̀ ni? Ṣé bísínẹ́sì, kí ni àjọṣepọ̀ tó lè dán mọ́rán tó lè wà láàrin wọn? Trap ó ní ikú Mohbad, ikú ẹ̀ lọ́wọ́ nú. Ṣùgbọ́n dádì Mohbad náà mistake gan. Mistake tí wọ́n dẹ̀ ṣe ni wípé èéṣe tí wọ́n fi gbà láti tètè sin Mohbad, torí wípé òkú rẹ̀ ò tí yẹ kí wọ́n ó tètè sin, òkú tó lọ́wọ́, ikú tó lọ́wọ́ nú ló pa. Wọ́n dẹ̀ gbà láti sin Mohbad báyìí, just like that. Wọ́n ẹ dẹ̀ tètè sin. Lẹ́yìn tẹ́ wá sí tán, investigation wá ń lọ underground. Ṣé wọ́n lè gẹ́ ẹ̀ sá? Ẹ wo ọmọ fídíò tọmọ yẹn ṣe? Ó ní wọ́n kó àwọn, wọ́n dẹ̀ fóun lóhùn nìkan ni wọ́n fún lómi mu. Mohbad lóhùn nìkan ni wọ́n fún lómi mu. Ọmọ yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú ìnira. Ó ń sọ̀rọ̀ pẹ̀lú nǹkan ṣe tó fi ń sọ̀rọ̀. Má ṣe o, celebrity. Wọ́n dẹ̀ kó, ẹ kó wọn. Ẹ dẹ̀ fóun nìkan ní omi bottle water yẹn mu. Kí ló wà nínú omi yẹn? Ǹjẹ́ àwọn àjọ tí wọ́n ràn yàn lọ́wọ́? Ǹjẹ́ bọ́ọ̀mọ̀ ṣe lè human rights, ǹjẹ́ wọ́n dìde lórí ikú ọmọ yìí? Ǹjẹ́ a lè rí àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n lè dìde láti ran ẹbí ọmọ yìí lọ́wọ́? Owó tí wọ́n ń fúnyàwó láti fi tọ́jú ọmọ, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń fún un. Ṣùgbọ́n ǹjẹ́ aráwọn tó tún dìde láti lè ṣe ìwádìí ọ̀fẹ́ tó tó lórí ikú Mohbad? Torí wípé ikú ẹ̀ lọ́wọ́ nú, wọ́n kọmọ ẹni. Gbogbo fídíò tí bá bẹ̀ tí dádì ẹ̀ ń ṣe, dádì bàbá Mohbad mistake gan o. Kò yẹ kí ẹ sáré sin Mohbad just like that. Celebrity ni. Ó yẹ kí wọ́n ṣàwọn ìwádìí kan. Sam Larry, Naira marley, ẹ lọ bá wa ṣèwádìí àwọn méjèèjì. Kí ni wọ́n mọ̀ ń pakú Mohbad? Naira marley kan lu ọmọ yìí for how many years láì fún lówó lọ́ndà rẹ́kọ̀ libẹ̀? Lẹ́yìn yẹn, ẹ bá wa ṣèwádìí, àjọṣepọ̀ kan tún wà underground, business kan wà láàrin wọn. Ìsídà kò yẹ pé Naira marley rán Mohbad ní iṣẹ́. Ó ti máa yé àwọn ọlọ́gbọ́n lórí ẹja mú. Bóyá ó ràn níṣẹ́, bóyá owó kan wà láàrin wọn tí ó tó dojúrú. Nǹkan kan ṣẹlẹ̀. Wà tí wọ́n fi invite ẹ̀, tí wọ́n fi fún lómi mu. Ó dẹ̀ ń jẹ́ ìrora lórí bẹ́ẹ̀ tó wà tó fi kú. Naira marley, ẹ bá wa ṣèwádìí. Ó mọ̀ ń pakú Mohbad. Gbogbo ẹ tó bá lọ́pọlọ torí ẹ bá pe tó bá ní làákàyè, ẹ lọ wo fídíò tọmọ yẹn ṣe, ẹ lọ wo ohun tó wà. Ẹ wo Mohbad náà, kó tó wà ní under rẹ́kọ̀ libẹ̀ Naira marley. Ẹ wo bí picture ẹ ṣe rí.
owo se dabi eni ti o ni kankan star e wo bi e ke si gbe nigba ti owo ti nkan yen se wa ti naira marley o jide ina lowo si gba yen se ta ba n ba ni ja se bi kaku ni kini naira marley le se fun yawo Mohbad ati family e to le ran iku omo yi lowo to le jigidide naira marley o kole dad en si video ko kole ko rale awon ba yen kole ko ni block omo 27 years ba lo se mo ko won ti fe so ti le ro iku si re ni o tendi ogun lo se o tendi ni ile melo lo wa ko so le mo ko o ti ma ku ni iku omo yi lowo nu kede de ma je eko fun gbogbo eni ti ohun na ba ni ebun boya ki onikaluku ki won ma wa lori owo won pe an wa ni on da record label nikan yen bi gba to ba je pe iyan da re pada seyin ni ti Mohbad ba da duro o le ma gbogbo ti o sele si yi le ma sele si now so le ti mo wi pe ko le mo ko mo ma ku Mohbad o le ro kuro re omo 27 years o ni plan fun re ki se pe ko ni plan fun re now no to kan je pe owo te yen ba kokon ri o ye ki yen fi make kankan sugbon gege bi star ati artist ko le ti ronu nkan yen tori ko wo pe gbogbo nkan yen o le ti jo loju for now freak life ni won ma gbe kini kan ni won ma gbe igbe kan na ma gbe won ka lu ko lo mo plan aya re tori pe gbogbo e na gbogbo adaada na e wo to wa pada land si e ba wa se investigation gidi lori ku Mohbad e dako ejo to le to lohun gbogbo eyin leyin jo anu gbogbo eyin agbomo laaye e ba wa se iwadi imo ijinle gidi iwadi gidi lori iku e wa fe dabi e wo igba to ku tan lopolopo to damo igba ti Mohbad ku tan lopolopo to tun mo iku e wa n dabi ku da green o ko ju bobi kan ni o se gba ni o sawo ni wa to je pe ngba ti eda ti enikan ba ku lewa so wi pe o ti lo se nti o ye o se o ti lo koju bo nti o koju bo ni ta lo wa ni aye ti o koju bo nkan awon se mi wa na ninu es islam ninu christian to je pe o leju se abala omi lo ta wa na aye ti o koju bo nkan gbogbo nkan yen oro radarada ni eni ti sa nkan kan ni o se sababi ku eda kan naira marley sam láàrin te ba mo pa ku Mohbad e ni simi o asiri ti yin o tu laipe dadarada lesi ku lagbara tọlọrun o ti ri bẹẹ iwaju wa gẹran ti ri gbigba ni. Bẹ́ẹ̀ fẹ́ ra building materials àti plumbing materials gbogbo èròjà ìkọ́lé tó jẹ́ ojúlówó M. Ayomide Godi Heritage Ventures ni kí ẹ máa lọ àwọn alágbàdé fún. Gbogbo àwọn èèyàn ní orí méjì ju M. Ayomide Golden Heritage Ventures la gbádé fún lọ. Tàbá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tó mójúlẹ̀já èròjà ìkọ́lé plumbing and building materials. M. Ayomide Golden Heritage Ventures na bábà ibẹ̀ ni gbogbo àwọn kọ́lékọ́lé àtàwọn contractors ti ń ra èròjà ìkọ́lé tó jẹ́ ojúlówó bíi toilet sets, shower, jacuzzi, plumbing materials, cubicle, tapis pipes, tiles doors, kitchen faucets, tiles ara ilé àti tara ògiri, water collector, tont electrical materials, WC, imported fitting and echo pipes, power shower àti imported shower, marbles àti storage lóríṣiríṣi, great rejoice mixer, the choice shower mixer, golden sanitary fittings, toilet mirror, pabambari ni wípé kò sí èròjà ìkọ́lé tá ò ní rírà lọ́dọ̀ M. Ayomide Golden Heritage Ventures. Láláàtọ̀ tà tàbí lẹ́lẹ́yọ ẹyọ lówó tí ò gọ́pá. Wọ́n tún ní mọ́tò tí ó bá yẹ kó gbogbo ń tẹ́ bá rà lọ́dọ̀ wọn débikíbi tẹ́ bá ń lọ. M. Ayomide Golden Heritage Ventures wà ní number 82 Abeokuta Road, adjacent Polaris Bank, Ijebu Ode Ogun State. Telephone 08074140760 tàbí 07031199424. M. Ayomide Golden Heritage Ventures. Ibẹ̀ ni ojúlówó èròjà ìkọ́lé kalẹ̀ sí.
Abẹ́rẹ́ ọ̀rọ̀ TV, ìtẹ̀síwájú ọmọ Yorùbá.